ìbàlẹ̀ ní orí mi àfirè o blessing ní sọdún ọjọ́ ìbílẹ̀ ní blessing gbéranlẹ̀ kó dìde ilẹ̀ ẹ ti mọ́ o dákun tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó má gbọ̀n ẹnu mi ò pẹ́ fúnkú bẹ́ẹ̀ ni mi ò pẹ́ farun rárá eléèlé ní November 8 2024 ó tún mọ́dún ọjọ́ ìbí yíjẹ láyé blessing àyúlò àyúbọ̀ lọ́wọ́ yẹnu wàá máa lọ́rẹ́ wàá máa bọ̀ ọ̀rẹ́ láṣẹ tọlọ́run ọba blessing ṣé bí ìwọ ni ìwọ lẹ́nu ọkùnrin kò lọ́nà tó bú sẹ́kún ó níbẹ̀lẹ̀ yóò jáyà ẹni ṣé bí yóò jálé ẹni blessing ṣé bí ìwọ ni ìwọ lọ máa rìn lẹ́gbẹ̀ bẹ́ẹ̀ ni ẹgbẹ́ òkúkú dùn ọ̀rárá kan ló fi wọ́n ṣe nílé bàbá tó gbé bí ọlọ́mọ blessing ní sọdún ọjọ́ ìbílẹ̀ ní ọmọ tó dára bí ẹ̀gbin ní ọ́lẹ́lẹ̀ bàbá tó gbé bí ọlọ́mọ ọmọ tó lẹ́wà tó tún fẹ́ wà náà fún tọ́ba níta lónìí máa kí ọ̀tá lónìí máa gbé ọ̀fọ́dọ̀ ọjọ́ bí ìtọ́jọ́ tòní ẹ̀gbọ́n rẹ̀ tó smart òun ló ní kí n máa kí àbúrò ohun tí ń sọdún ọjọ́ ìbílẹ̀ ní tó smart òkè òkun tó wà yẹn ó kẹrù ó kò padà wá sílé bàbá tó gbé bí ọlọ́mọ láṣẹ tọlọ́run ọba ọmọ pupa láàbò tó so yòyò ọlọ́mọ rẹ̀ ṣẹlẹ̀ láàrò jẹ tó smart òun ló ní kí n máa kí àbúrò ohun blessing tí ń sọdún ọjọ́ ìbílẹ̀ ní èkìtì ní sílé bàbá tó gbé bí ọlọ́mọ ọ̀pẹ mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ níbẹ̀ nílé bàbá tó gbé bí ọlọ́mọ lè èkìtì afẹ́fẹ́ gbé méjì òkè èjì ẹ̀fùfùlẹ̀lẹ̀ gbé méjì ọkà àrùn tó kọ̀ ó kọ́ òun lọ́ba yín fi ṣíà tó fi ń dáná lóko ṣébí ìwọ ni ìwọ lọmọ lókè mẹ́rìndínlógún mẹ́rin dúró bọ mẹ́rin bẹ̀rẹ̀ bọ mẹ́rin kúnlẹ̀ bọ mẹ́rin tó kọ̀ òun kọ́ lóhun tó fi ṣe nílé bàbá tó gbé bí ọlọ́mọ lè èkìtì blessing máa gbóhùn lẹ́nu ni ó jàre mo ní tapátọ̀ tún lẹ́yẹlé fi kéré owó ire ọlá ire ẹ̀kú balẹ̀ ọ̀rọ̀ ìfọ̀kànbalẹ̀ wálé lágbára Elédùmarè o ní ṣubú ara o sì ní ṣubú ẹ̀mí lágbára tọlọ́run ọba máa gbóhùn lẹ́nu ni ó jàre ẹni bá ní òkú onítàn ló dídé bá mọ́ láyé blessing happy birthday to you ìgbọ̀dún ọdún kan ni.